Numeri orí kẹsàn-án láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹtàlélógún. Olúwa sì sọ fún Mósè ní ijù Sinai ní oṣù kìíní ọdún kejì tí wọ́n ti ilẹ̀ Egypt jáde wá wípé kí àwọn ọmọ Israẹli kí ó sì máa pa àjọ ìrékọjá mọ́ ní àkókò rẹ̀. Ní ọjọ́ 14 oṣù yìí ní àṣálẹ́ ni kí ẹ̀yin kí ó máa ṣe ní àkókò rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ gbogbo àti gẹ́gẹ́ bí ìlànà rẹ̀ gbogbo ni kí ẹ̀yin kí ó pa á mọ́. Mósè sì sọ fún àwọn ọmọ Israẹli kí wọn kí ó máa pa àjọ ìrékọjá mọ́. Wọ́n sì ṣe àjọ ìrékọjá ní ọjọ́ 14 oṣù kìíní ní àṣálẹ́ ní ijù Sinai gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa pàṣẹ fún Mósè, bẹ́ẹ̀ ni àwọn ọmọ Israẹli ṣe. Àwọn ọkùnrin kan wà tí wọ́n ti pa òkú ọkùnrin kan di aláìmọ́, wọn kò sì lè ṣe àjọ ìrékọjá ní ọjọ́ náà. Wọ́n sì wá síwájú Mósè àti síwájú Áárónì ní ọjọ́ náà. Àwọn ọkùnrin náà sì wí fún un pé àwa ti pa òkú ọkùnrin kan di aláìmọ́, nítorí kí ni a ó ṣe fàsẹ́yìn tí àwa kì yóò lè mú ọrẹ ẹbọ Olúwa wá ní àkókò rẹ̀ pẹ̀lú àwọn ọmọ Israẹli. Mósè sì wí fún wọn pé ẹ dúró ná kí èmi kí ó lè gbọ́ àṣẹ tí Olúwa yóò pa ní tiyín. Olúwa sì sọ fún Mósè pé sọ fún àwọn ọmọ Israẹli pé bí ẹnikẹ́ni nínú yín tàbí nínú ìran yín bá ti pa òkú di aláìmọ́, tàbí bí ó bá wà ní ọ̀nà àjò jíjìn réré, síbẹ̀ òun ó pa àjọ ìrékọjá mọ́ fún Olúwa. Ní ọjọ́ 14 oṣù kejì ní àṣálẹ́ ni kí wọn kí ó pa á mọ́, kí wọ́n sì fi àkàrà aláìwú jẹ ẹ́ àti ewébẹ̀ kíkorò, kí wọn kí ó má ṣe kù sílẹ̀ nínú rẹ̀ títí di òwúrọ̀. Bẹ́ẹ̀ ni wọn kò gbọdọ̀ fọ egungun rẹ̀ kan, gẹ́gẹ́ bí gbogbo ìlànà ìrékọjá nì kí wọn kí ó ṣe é. Ṣùgbọ́n ọkùnrin náà tí ó mọ̀ tí kò sì sí ní ọ̀nà àjò tí ó sì fà sẹ́yìn láti pa ìrékọjá mọ́, àní ọ̀kan náà ni a ó ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀, nítorí tí kò mú ọrẹ ẹbọ Olúwa wá ní àkókò rẹ̀. Ọkùnrin náà yóò sì ru ẹ̀ṣẹ̀ rẹ̀. Bí àlejò kan bá sì ń ṣe àtìpó lọ́dọ̀ yín tí ó sì ń fẹ́ pa ìrékọjá mọ́ fún Olúwa gẹ́gẹ́ bí ìlànà ìrékọjá àti gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ ni kí ó ṣe bẹ́ẹ̀. Ìlànà kan ni kí ẹ̀yin kí ó ní, àti fún àlejò àti fún ìbílẹ̀. Àti ní ọjọ́ tí a gbé àgọ́ ró, àwọsánmọ̀ sì bo àgọ́ náà, èyí ni àgọ́ ẹ̀rí, àti ní alẹ́ ó sì hàn lórí àgọ́ náà bí iná títí ó fi di òwúrọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí nígbà gbogbo. Àwọsánmọ̀ bò ó àti òye iná ní òru. Nígbà tí àwọsánmọ̀ bá ká sókè kúrò lórí àgọ́ náà, lẹ́yìn náà àwọn ọmọ Israẹli á sì ṣí ní ibi tí àwọsánmọ̀ bá sì dúró, níbẹ̀ ni àwọn ọmọ Israẹli dó sí. Nípa àṣẹ Olúwa àwọn ọmọ Israẹli á ṣí, nípa àṣẹ Olúwa wọ́n á sì dó. Ní gbogbo ọjọ́ tí àwọsánmọ̀ bá sinmi lórí àgọ́ náà, wọ́n á dó. Nígbà tí àwọsánmọ̀ bá sì pẹ́ lé ọjọ́ púpọ̀ lórí àgọ́ náà, àwọn ọmọ Israẹli á sì máa ṣe àfiyèsí àṣẹ Olúwa, wọn kì í sì ṣí. Nígbà mìíràn àwọsánmọ̀ á wà lé ọjọ́ díẹ̀ lórí àgọ́ náà. Nígbà náà gẹ́gẹ́ bí àṣẹ Olúwa wọ́n á dó, gẹ́gẹ́ bí àṣẹ Olúwa wọ́n á sì ṣí. Nígbà mìíràn àwọsánmọ̀ á dúró lé títí alẹ́ di òwúrọ̀. Nígbà tí àwọsánmọ̀ sì ṣí sókè ní òwúrọ̀, wọ́n á ṣí, ìbá ṣe ní ọ̀sán tàbí ní òru. Tí àwọsánmọ̀ bá ká sókè, wọ́n á ṣí. Bí ijọ́ méjì ni tàbí oṣù kan tàbí ọdún kan tí àwọsánmọ̀ bá pẹ́ lórí àgọ́ náà tí ó sinmi lé, àwọn ọmọ Israẹli á dó, wọn kì í sì ṣí. Ṣùgbọ́n nígbà tí ó bá ká sókè, wọ́n á ṣí. Nípa àṣẹ Olúwa wọ́n á dó, nípa àṣẹ Olúwa wọ́n á ṣí. Wọ́n á máa ṣe àfiyèsí àṣẹ Olúwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa nípa ọwọ́ Mósè.